a rò pé bóyá a ti borí ẹ̀ nígbà tí ajagun Biafra tí gbogbo ẹ̀ dẹ̀ dúró. Àwọn nǹkan tó wá ń ṣẹlẹ̀ yìí òun ló ń fa sábàbí gbogbo àtótónu gbogbo àwọn bíi rògbòdìyàn tó fẹ́ máa bẹ́ sílẹ̀. Àwọn tí wọ́n ń jìjàgbara pé kí Yorùbá kó dá dúró, kí Ìgbò kó dá dúró, kí Haúsá kó dá dúró, nǹkan tó ń rí wọ́n ní tí ò bá gbọ́n yìngì inú ò kì í bàjẹ́. Àwọn nǹkan tó ń rí ló ń jẹ́ kó máa sọ pé tẹ́bìtì ò bá peku ẹ jẹ́ ká bẹ́yìn fẹ́ lẹ́yìn. Ṣùgbọ́n ó ní nǹkan ò ní jẹ́ kí nǹkan òun kó bàjẹ́. Elédùmarè ó rí wa ní Yorùbá, ó rí wa ní Ìgbò, ó rí wa ní Haúsá, ó rí wa ní Fúlàní kó tó jẹ́ kí àwọn òyìnbó tó wá ṣe àwọn colonial master tó fi pa wá pọ̀ tó amalgamate wa pé ká jọ wà pọ̀. Àwọn òyìnbó dẹ̀ máa sọ pé united we stand, divided we fall. Gbogbo wa ọmọ ìyá ni wá, ọmọ bàbá ni wá, egungun ti wọnú iṣan, iṣan ti wọnú egungun. Àti wá ṣe nínú àwọn ọmọ wa wọ́n ti lọ ń ṣiṣẹ́ lọ́hùn, wọ́n wà ní Òkè Ọya lọ́hùn tó dẹ̀ ti fẹ́ Haúsá. Nínú àwọn Haúsá wọ́n ti fẹ́ Yorùbá, nínú àwọn Yorùbá wọ́n ti fẹ́ Ìgbò. Nídìí èyí la fi wò pé ó dára púpọ̀ kí a jọ jókòó ká jọ ṣàpérò bí a ṣe fẹ́ ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ bá wò orílẹ̀-èdè wa Nàìjíríà àwa gan àti lé ní 200 mílíọ̀nù èèyàn tó ń pè ní 200 mílíọ̀nù. Àwọn ètò tó ti ṣe sílẹ̀ nílànà 1979 constitution ni 1999 constitution ni kò fẹ́ fi àyè lẹ̀ mọ́ fún irú àwọn nǹkan tó tátà ń rí lọ́wọ́lọ́wọ́. A sì tún rí wípé ọ̀rọ̀ insecurity, ọ̀rọ̀ ajínigbé, ọ̀rọ̀ Boko Haram ó wá jẹ́ ohun tí àwọn tó ń pè ní darandaran tó ń pè ní herdsmen. Gẹ́gẹ́ bí mo ti sọ, àwọn ìwà yìí kò sí láàrin wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. A máa lọ ń ṣe iṣẹ́ àgùnbánirọ̀ jẹ́ pé kò síbi kankan tí wọn kì í pín wá sí ní orílẹ̀-èdè Nàìjíríà. Kódà wọn ò fẹ́ kí èèyàn wà ní ìpínlẹ̀ ibi tó ti wá láti ṣe iṣẹ́ àgùnbánirọ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí à ń ṣe nírọ̀wọ́ ìrọ̀rùn wípé kí gbogbo wa ká lè wà ní ìrẹ́pọ̀. Ṣùgbọ́n gbogbo àwọn ìwà oríṣiríṣi tí ó jẹ́ pé kò sí láàrin wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá jẹ́ pé oúnjẹ yọ yìí òun ló fi jẹ́ kí ọ̀rọ̀ wípé kí gbogbo wa jọ jókòó ká jọ sọ nítùbínùbí bí a ṣe fẹ́ kí ìṣàkóso ìlú yìí kó ṣe rí. Tá bá wá sọ, tá bá wá wò, tó bá dẹ̀ jẹ́ pé oníkálukú fẹ́ lọ nílò ẹ̀ ká ṣe ní tùbínùbí kó má di ogun, kó má dẹ ọ̀tẹ̀. Torí ìbẹ̀rẹ̀ ogun la mọ̀, àmọ́ bí tó lè parí sí. Ìdí nìyí tí mo fi ń rọ àwọn èèyàn wa kán jọ̀wọ́, kán fọwọ́ wọ́nú, kán jẹ́ kí a jọ jókòó ká jọ sọ gẹ́gẹ́ bí ẹbí kan. Tí iná ò bá dẹ̀ wọ̀